A kú àmójúbò oṣù tuntun o. Oṣù yìí yóò sàn wá síre gbogbo o. Àtòjò àtẹ̀rùn ilé ìgbín kì í gbóná. Ilé ò ní gbóná mọ́ wa lóṣù yìí o. Lọ́jọ́ ebi bá ń palé, a ò ní sí nínú ilé. Ọjọ́ ebi ń pọ̀nà, a ò ní rìn lójú ọ̀nà o. Ògún ò ní fẹ̀jẹ̀ wa wẹ̀ o. Gbogbo wa pátá òní yóò ga nínú ayé. Kékeré la bí erin sínú igbó tó fi di nílá. Kékeré òun la bí ẹfọ̀n sínú igbó tó fi di nílá. Bí lùgbúlùgbú bá balẹ̀ àdínílá. Olódùmarè yóò sọ gbogbo wa di nílá o. Ìtún ló ní kí wọ́n máa tún wa ṣe. Ìfà òun ló ní kí wọ́n máa fà wá mára. Àbèrè òun ló ní kí wọ́n máa fi rere gbogbo béèrè wa. Ojúmọ́ ò ní mọ́ kóbìnrin má fi kinní rẹ̀ hàn lẹ́lẹ̀. Gbogbo ẹran òní bàṣírí ẹ̀dọ̀. Tígítọ̀pẹ̀ òní ṣàánú ìyèrè. Tọkùnrin tóbìnrin tọmọdé tàgbà òní ò máa ṣàánú wa lóṣù yìí o. Gbọ̀n wéwé ní í ṣe wé orí ìkùkùté. Bọ́mọdé bá rí wa kí wọ́n máa gbọ̀n wéwé kí wa. Bàgbàlagbà bá rí wa kí wọ́n máa gbọ̀n wéwé fún wa lẹ́bùn. Tẹ́rùtẹ́rù òun làgbègbè ó wọ̀lú. Kíre ajé gbogbo wa ó máa yà lọ́ọ̀dẹ nìkọ̀ọ̀kan wa o. Ọpọ́n sán lọ́tùn, ọ̀yẹ́là lósì. Agbede ọ̀run náà firifirifiri. Mòrórìṣà ńlá lẹ́sẹ̀ òkè. Ó sọwọ́ òjé fìrí. Olú ìbíní ńlẹ́ o. Ọmọ arígbà àkàrà débẹ̀. Ọlọmọ ò sinigíndé. Ọ̀rúnmìlà ní ọdún ọ̀la bàbá pé. Ọ̀rúnmìlà ní ọdún ọ̀la tèmi náà pé. Mo níta ni kí n ké sí. Ó ní kí n ké sí àwọn ìjílámèrè. Ó ní kí n ké sí àwọn ìjílámèrè. Ó ní kí n ké sí àwọn ìjírerere. Mo ní mo pè wọ́n dé. Ó ní kí wọ́n máa mú mi lọ sí ìwàrà ọlà. Ìwàrà ọlà òní wọ́n ti bí baba Ifá. Ìwàrà ọlà òní wọ́n bí yèyé Ifá. Ìwàrà ọlà òní wọ́n bí Ifá sí. Ìwàrà ọlà òní wọ́n ti bí èmi Abíọ́dún Ọmọláwuyì. Wọn kì í bí ni sí wàrà ọlà ká má là. Ìgbàlèwé ẹ̀là dandan ni kí n là ní tèmi. Àjàngbórókú màdé o. Ọlọmọ olúwẹrí. Ifá dìgbàgọ̀. Kó o kó dẹkókùn. Kó o kó jiwin ni wá fún mi. Àtò òní kẹ́ fi torí ajé tèmi wá fún mi. Òǹtò ní kẹ́ fi torí ajé tèmi wá fún mi. Dáre jókòó òní kẹ́ fi dáre ajé tèmi jókòó fún mi. Lọ́wọ̀ọ̀wọ́ òní kí ẹ máa múre ajé tèmi wá fún mi o. Ètò nìjà lọ́tò nígbó. Ọ̀wọ̀ọ̀wọ́ òun làgùntàn tò. Bójú wọn bá ti mọ́ ewúrẹ́ wọn làwó lórí sansansan. Gbogbo wa òní yóò là lóṣù yìí. Ọkàn gbogbo wa òní yóò balẹ̀ o. Ojú òní tì wá. Ìwọ̀nrán òkun abara yẹpẹyẹpẹ. Adíá fún ọ̀yẹ̀kú tí ń sọ fún pòun ò nílé. Ìwọ̀nrán òkun abara yẹpẹyẹpẹ. Adíá fún ọlọ́kànràn tí ń sọ fún pòun ò lọ́jà. Ẹbọ ni wọ́n ní kí wọ́n ó ṣe. Wọ́n sì gbẹ́bọ níbẹ̀ wọ́n rúbọ. Ẹbọ wọn fín. Ẹbọ wọn dà. Ọ̀yẹ̀kú nílé ọlọ́kànràn lọ́jà. Ẹ wo léere ẹ sọ̀pẹ̀ lọ́jọ́. Ire gbogbo òní yóò tó wa lọ́wọ́ lóṣù yìí o. Olódùmarè yóò fàyè gba gbogbo wa o. Mo wò rere ilé ayé n ò rí kékeré igún gbogbo wọn ló pá lórí. N ò rí kékeré àkàlàmọ̀gbò gbogbo wọn òní wọ́n yọ gẹ̀gẹ̀ lọ́rùn. N ò rí kékeré akàn tí kò nílé lórí. Gbogbo wa òní yóò kọ́lé ayọ̀ o. Ibùjókòó wa kò ní ní wá lára o. Gbogbo wa òní yóò dàgbà tí yóò dògbó. Bí ẹyẹ olókoṣé bó bá gbógbógbó a máa dàbí èwe. Àjídèwe onítẹ̀kù ẹ̀ lírí. A ò ní dùbúlẹ̀ àìsàn o. Ilẹ̀ ò sì ní jẹ wá lọ́jọ́ àìgbó. Oṣù yìí yóò tu gbogbo wa lára o. Ara ò ní ní wá lágbára lọ́wọ́ Olódùmarè. Abíọ́dún ni mò ń jẹ́ o. Bàbá mi Olóńjọ́láwuyì. Ajókòtàgbà má ṣe é pè rán níṣẹ́. Akéré má ṣe é yàn jẹ. Òkèlè àkọ́bù tí ń lọ góńgó òdì. Àkúfọ̀ ọ̀pálámbá tó ṣòro fìjà lọ. Ẹ má gbàgbé o láti subscribe sí YouTube channel mi yìí. Ká lè túbọ̀ máa gbádùn ara wa dáadáa. Ire o.